àṣẹ wa ń bẹ pé ẹsẹ fọwọ́rọ́ dùn ọlọ́run nígbà lọ́wọ́ ọlọ́run nígbà nítorí kò nígbà bó pẹ̀lú ẹ̀sìn ọlọ́run bá wọn nǹkan méjì la máa fi ń ṣe ìkìláàsì ká ṣe torí ọlọ́run tó o bá ṣe ìjọsìn torí ọlọ́run nígbà nítorí kì í ṣe torí tiẹ̀ ẹlẹ́ẹ̀kejì ni kò tó nígbà mu mú tábà pẹ̀lú bá nàbí ṣe ṣe gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà nìwọ náà ó ṣe lànà mi fi ń sọ ọlọ́pọ̀lọpọ̀ àwọn àdéhùn mi àní kúrò àní mọ̀nà síkàkù ẹ̀yin tẹ́ wá sí máa kà ṣe ẹ ti rí bí mo ṣe ṣe ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀ o tẹ́ bá wá dé àdúgbò yìí sọ́lú kàmáàrà ẹ̀ tọ́mọ́ ni ó sọ́lú bí mo ṣe kí fún yín kẹ́ máa kí bẹ́ẹ̀ sọ́lọ́ bá lọ sí nítorí yé wọn bẹ̀rẹ̀ ni pé ànábì muhammad fi wá pé bọ́ọ̀ bá kí bá mi ó jẹ́ ọlọ́run nígbà nílẹ̀ yorùbá lè nìyẹn ní sísè ìrànlọ́wọ́ àwọn nẹ́fìlà kan bẹ̀ yóò ní bákíá yóò ṣe òkú wọ́n pè ní kínúkọ rẹ̀ wọ́n pè lọ́pọ̀ kan kò sí bákíá rẹ̀ wọ́n ń fi eérú sàlù ọ̀la lẹ́yìn wa ọlọ́run ní ìwé yàrá ẹ̀dẹ́ni àwọn ìdàkùn tó ilẹ̀ sọ́lá fáàgì sólù ojú ọkọ̀ ọlọ́run bá ní bẹ́ẹ̀ bá sàlù ọ̀la ìgbàgbọ́ bẹ́ẹ̀ bá lómi gan ẹlò yẹpẹ òun ọ̀dọ̀ lè mú eérú ó sì lọ́lọ́ wọn gbà wọ́n ní ká kẹsẹ̀ méjèèjì kalẹ̀ táwọn fẹ́ sí náfìlà níbẹ̀ náfìlà lẹ yorùbá ilẹ̀ yorùbá nìkan kọ́ owó ó wà ní chadi ó wà ní cameroon ó wà ní senegal ó wà ní benin ó wà ní pakistan ó wà ní turkmenistan ó wà ní àwọn ìlú tuntun india kì í sọ̀dọ̀ wá nìkan ní o ó kárí ní o tase tani ọkọ ọrọ àwọn ẹlẹri báyìí tó sì gbé wọn kúrò nílẹ lọrọ yọ wá kásẹ kásókè yọ ká kòrò sí ìlú ọgbà ọ kó tó káta wọn náà ti mà pé ṣe tánù lọ ní kó wọn máa ṣe é tó ń sìn kì í sin ọlọrun ọgbà ọ ẹmí ló ti fẹ bọjà ọ èsì tá a bá fẹ sìn á kọkọ gbé sínú òṣùwọn sọlọrun ni a ṣe bóòlù ànábì ṣe kíni bóòlù ànábì ṣe ṣe bóòlù ànábì ṣe ṣe ní díjàlẹ wọláyì kódà kò tọrọ owó nípa tọrọ ọlá ètò ń sìn yẹn fi súnmọ lọ àmọ kò gbé ìgbọ náà tàbí ṣe kíni tàbí gbé ìgbà ìtọjú òfin ìdílé kọlọmọsà ìsànù wa ẹyọ máa yà wá nínú ẹsìn islam ká máa kírun náfìlà káwá ka lẹyìn fatia káka kúrò ọlá mẹwàá lákàlà àkọkọ lákàlà èkejì kúrò ọlá ogun ẹlẹkẹta ọgbọn náfìlà ni àmọkọba tọlọ oye ṣe an innovation nta dalẹ bọwọ fẹ kasura abe ko kasura mi o le kasura mẹdogun nígbà anabi n ba wòzefa ṣe náfìlà wòzefa ni anabi kí rákàlà kọkọ pẹlú bákọrà rákàlà kejì báyìí o fi nẹsàn lẹ oye rákàlà kẹta o tó padà sí yọrọ rákàlà yọ ọkàn náà nìkì rákàlà yọ ọkàn náà ni o kí rákàlà tíata ọkà bákọrà dílẹ wòzefa lọ rògbé lórí kúri anẹ́kọ̀ọ́ tó ka nìsa omi nìsa yìí nílẹ̀ báyìí ọkọ̀ tó ka alimura ẹni tá a ti fẹ́ rí jìbá sọ̀rọ̀ náà lọ sí òde nípa nígbà tí anẹ́bí ruku ó ní wà káyà ruku òhun oyé mẹ́tìlá kìyà mi àsìkò tó lọ ruku dèdè àsìkò tó lọ gbóná onígbà tá anẹ́bí wá fẹ́ rí kalẹ̀ ó ní wà káyà sojúdòhun kọ̀ríban mẹ́ruku rẹ̀ nígbà tó wá fèrè kalẹ̀ wọ́n ní tíntín báyìí náà lásìkò wọ́n fi tásìkò tó fi dún náfìlà ni o kìí ṣe ìrora àyàmọ́ sáṣí o kẹ́ ìmáàmù kan mọ́dánrẹ́ o náfìlà ẹ wo ìjọsìn ó ti nígbà níbi ṣe ń ṣe kéèyàn wá ní òun ṣe tòun bá mi àwọn àfààní yọ dá wà lálẹ́ nínú ẹ̀sìn torí ní tó dá wà lálẹ́ nínú ẹ̀sìn bídí àjẹ́ kan bẹ̀ eléyìí ni òun fi dárúkọ a ma lu bandiri àwọn obìnrin tá n ṣe ìyàwó nínú ọgbà kan tí ò ní sọkùnrin bẹ a ma lu láti máa fi ṣayẹyẹ ìyàwó láàrin àwọn obìnrin nìkan ṣàmà pé ìyàwó ló bá wá ó tiẹ tòun wá fẹ́ràn tí ọlọ́run ọwá kó bàdírí sí mọ́sálásí ìtumọ̀ ni pé ó ti la ìlànà míì tá ànábì ò ṣe kíni àwọn tó máa ń lùlù mọ́sálásí àwọn ṣọ́ọ̀ṣì èèyàn fẹ́ dárúkọ ọlọ́run ọba ó sì ti aṣọ ọmọ síwájú táwọn ti jáde ní àwọn ṣe kọ́ lè mọ́sá àwọn òpìlá ìlànà ìlànà tó ń rìn dáadọ́ tọ́ àdébí ni abdullahi zikri la ilaha illallah the best remember from allah is la ilaha illallah ibi ẹ̀fẹ́ rántí ọlọ́run ọba ohun tọ́lọ́run ọba ń gbójú tó ń dùnmọ́ ọlọ́run ọba ìlú ní kíwèé la ilaha illallah wí ìtọ́lọ́run ọba nìkan ní wíkí ló tó mọ́ àbáṣọ tó tẹ́síwájú yẹn nìkan bá wá
ṣe wù kan lórò pé ẹjẹ́ àfàṣọ kún àdábì sí ni tó wọ̀n bá fi kún ẹ má fi kún ibi tí wà láti nínú ẹ̀sìn ló fi dé pé ẹ̀yìn máa ṣe tìyín lọ́tọ̀ àwọn náà máa ṣe kínní àwọn náà máa ṣe tìwọ̀n lọ́tọ̀ ta ló dá wà lálẹ́ ẹni tó fi kún lọ́dọ̀ alẹ́ kábíkọ̀ bá fi kún ni gbogbo ẹ̀ lájọ máa ṣe papọ̀ ọlọ́run kan sáyé sanu wa àlùwádà tó fi ṣùyà àwẹ̀ gbàǹgbà bákan náà ni àfẹn tó bá dá àwẹ̀ mí lẹ̀ lókù àwẹ̀ má jata àwẹ̀ má jẹran àwẹ̀ má jẹ nǹkan funfun má jẹ nǹkan ẹlẹ́mìí ànẹ́bì kò mú yẹn wá àwẹ̀ tó wà àwẹ̀ ramadan bó ṣe bá ti ń gbà yẹn báwẹ̀ sọ́nà náà ṣe rí ni gbogbo àwẹ̀ tẹ́yìn ọba gbà kó níbàámu pẹ̀lú bá ànẹ́bì ṣe gbà sallallahu alayhi wa sallam tá a bá ti lè yí padà síbi tà ànẹ́bì yẹn kò lè sí wáhádà kò lè sí unity láàrin mùsùlùmí nítorí pé èmi ò ní bọ́ ṣe wọn náà ò sì ní bá mi ṣe tèmi kálukọ́ máa ṣe tẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ níjẹ́ abá tó wá pàdé níbi tó yẹ ká ti ṣe dáadáa sí láwọn àmà ara ti pé kì í máa sara wa òun lè sara wa èmi lè sara wọn. ọ̀kan nínú wọn ó ní mayuri ní náà ìlà máa ní ọlẹ́ni tó bá fẹ́ẹ́ rí gbogbo tí wọ́n láyàtọ̀ ẹni bá fẹ́ rí gbogbo tí wá tó bá ti fẹ́ rí ń tọ́ wá wà jẹ́bà mùsùlùmí wọ́n ti látìlì fatika ó ṣe déédéé alukurani 6000 wọ́n wà nínú jawari ma'ani ali arazi kí ni ọgbọ́ pé wọ́n ní kíní kan bẹ lọ́rọ̀ kan tí ṣéwù kan kọ́lọ̀ bá sàmójì fún ṣéwù náà wọ́n wá ṣe déédéé kurani 6000 adal kalam maktub ọ̀rọ̀ yìí wà lápọ̀lẹ̀ tí n bá gbóyè ní kò rí bẹ́ẹ̀ òun ní bẹ́ẹ̀ lórí èmi ìrọ̀lọ́ ọba ọ̀sọ́ ní quran ànẹ́bí òsì sọ òun sọ pé ṣé wà wọ́n sọ rẹ̀ bó láti wá sí kọ́ tàjọ padà sí wọ́n sì ní bàtà láti dásílẹ̀ fún wa náà wá àtọ́jú ọ wà ní tẹ̀fṣìrì yẹ́rọ lẹ́tẹ̀ náà àwọn sọ́jú àlẹ́ tẹ̀fṣìrì rẹ̀ àwọn sábà bẹ́ẹ̀ bíbó ní ká máa ṣe ànẹ́bí sàlàyé tó wọ́n ṣe sọ̀láǹtì ibrahimi àtàwọn sọ̀láǹtì mìíràn tó bá dé ìtìwọ̀ ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wọn ọ̀pọ̀lọpọ̀ wa azakat wahda wa nusaka sadaka laburo zakat zakat ọ̀ra yẹn ni sadaka kì í sọ̀ra yẹn sadaka wa yẹn sì sípà kan náà láyé sadaka wa sadaka ni pé mú tó wù ọ kó o fẹ́ ni tó wù ọ bọ̀dé nígbà táwọn kan nínú àwọn mùsùlùmí àwọn ní irọ́ tọ́wọ́ fi sadaka tọ́wọ́ fẹ́ kájọ àrùn gbà lọ́lẹ̀ ra ẹsẹ̀ ọ̀tún màálù kọ́ wa lọ́lẹ̀ fún afọ́jú tó tún yọké lójú títì ní agége àbí nílùú wa lọrin àbí bòmínà yọ ma wá wá afọ́jú tó yọ kékàkì ṣe àmà pé kò sínú ẹ̀sìn ṣe ẹ̀dàkùn ẹni tó rí náà lè jẹsẹ̀ màálù náà ká máa wá gbàdúrà káàkiri ojú títì mọ́tò ní tẹ̀ mọ́lẹ̀ kò ó wẹ́sìtì ni kọ́dà kò sì máa béèrè pẹ́ta ládìẹ ilé kọ́ máa lọ́dún wọn kádìẹ sí kọ́ sì máa lọ́dún ibù fún wọn á ti sọ̀rọ̀ kan sàrà nìyẹn tábàbọ́ sábàdà sàrà yẹn gan ọ̀rọ̀ pọ̀ mẹ́ gbogbo àwọn ìjọsìn wa ẹ̀yọ́n máa yá wa ibẹ̀ ni ìyapa ti dé nígbà tí ìyapa ti dé yẹn àṣekò lè rọrùn nítorí ọrọ̀ náà ni gbogbo wọn padà sínú ìpìlẹ̀ ipò àti gbọ́ bóòlù a sì máa ṣe bóòlù ànábì ni ká ṣe é nítorí ànábì ni tàdákùtùkùn alẹ́lẹ́ máa jẹ́ tìlùbẹ̀dọ́ mo fi í lẹ̀ ní ojú ọ̀nà tó clear lẹ́yìn ló hàn kánà hàríà kò sí yàtọ̀ láàrin ọ̀sán rẹ̀ àtọ́rú rẹ̀ láyé zigu anahi lahali bẹ́ẹ̀ nìkan bá ní òun ò rí ojú ọ̀nà òun tó bá fi lè yàgò mí ní lè parẹ́ kọ́lọ́ máa ṣe wálé ní tí wọ́n parẹ́ o mọ̀rẹ̀jẹ̀ ìyàtúnà wáhídà ibi àti mú ẹ̀rí text evidence fún tafẹ́sí nínú ẹ̀sìn wa alukọ́ránì àti súnà ẹ̀yọ̀ kanáà alukọ́ránì àti súnà wáyé tí act wa àwọn iṣẹ́ wa ń yàtọ̀ ta tíra kan àbí ìwé mathematics ẹ̀kọ́ náà ní gbogbo wa ni wọ́n ní ká ṣe fún wáyé kì wọ́n ní ká ka economics ẹ̀yọ̀ kanáà wọ́n ní gbogbo ọmọ student ọ̀ka definitely ìbéèrè tí wọ́n béèrè nínú àwọn òwe tí wọ́n kàn ká yẹn ni wọ́n ti ṣe kí ni wọ́n ti béèrè rẹ̀ tó bá wá ń ṣe nǹkan kan tó rí ẹ̀rí fún náà alukoran tó rẹ̀ rí fún nínú sunna kí wọ́n fẹ́ bí lọ́dọ̀ ọlọ́wọ́ aláà tó lọ́fà ń bè lọ́wọ́ rẹ̀ pé kí ló dé omi ṣe ní mọ̀rẹ̀ àlẹ́ìlmù kọ́lọ́lọ́hùn kọ́lọ́lọ́ sunlu àwọn afá ní ìmọ̀ ìmọ̀ ẹ̀sìn ìtọ́nà sọ tá ànábì sọ nìkan náà mọ̀rẹ̀ ìlmù kọ́lọ́lọ́ ṣe ikú wọn àbá o ìmọ̀ kìí ṣe pé àwọn bàbá sọ àwọn àfá sọ rọ àwọn àfá ọmọ sọ ìtọ́nà sọ fún wa ni
o si ma sọ tánàbí sọ fún wa àwọn ọlọrọ ẹni ẹsẹ mọṣítà ààbò tá a máa ń gbọ́ ní ọdún ní àwọn afárúfẹ́ irọ́ ọ̀hún ò sì ti ń jẹ́bẹ̀ o nẹ́pẹ̀ mọṣítà ààbò ni pé àwọn súnà tí ànábì ọkàn fọ́ sírí wa táwọn àfa àṣẹ wa lójú kòkòrò dáwọ́ ẹsẹ kí ni ká máa ṣe bí ká máa gbáwó kátó sàlọ́ ọ̀la bí ká máa tẹ̀pẹ̀ fún sara tá a bá ń jáde wọ́n wà ní táwọn afárúfẹ́ àwọn ẹ̀yin wọn yá mi nínú ẹ̀sìn wa ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń da ẹ̀sìn rú dáṣù rẹ̀ pa àwọn túnṣe kọ́lọ̀mọ́sà fi ni wọ́n mọ̀ àtàwọn náà ẹ̀rí tí wọ́n mọ̀ mú wá òun náà ni pé bá a ṣe bá àwọn bàbá wa tán ṣe kí ni tí wọ́n ń ṣe nìyẹn anábì ibrahim wọ́n sọ bẹ́ẹ̀ fún ma a ní hita máa fi inú àwọn eré yìí alẹ́ tí a ń tún la ha á kí fún tẹ pé tì tí ò lójú tí ò létí kọ́ọ̀lù wọ́n sọ pé wàjádìnà bá àdàdà ábìdì àwọn bàbá wa abẹ́sẹ̀ máa ń sinú torí tó gbé ibrahim dákẹ́ àwọn bàbá náà máa tẹ̀lé ṣọ́tùlà mbìyà àyà 52 àti 53 anábì nuhu wọ́n sọ bẹ́ẹ̀ fóun náà wọ́n ní wàhálà ọ̀ṣà allah gbogbo tó ń sọ yìí tọ́lọ́n bá fẹ́ ni láàánzẹ́lẹ̀ mẹ́láàrin kẹta máa sẹ̀mí iná mi àdáfi àbá iná àwùwọ̀lì mọ̀láríkà ni ọ̀bá fún wa ìbámájẹ́ wọ̀ àti pé àgbọ̀ tó ń sọ yìí àwọn ọ̀gbọ́ rí lọ́dà àwọn bàbá tiwa tí wọ́n ti lọ. Àwọn olùfàwà wọn ni a lè máa fi ọ̀rọ̀ àwọn bàbá bàbá mi ẹnu tó yé ma iná ló fi sin lọ́wọ́ bá débi lọ́lẹ́ bọ́lọ̀ ọlọ́run sì gbà á lọ́wọ́ rẹ̀ bó ṣe máa torí kò rí mi a sì gbọ́dọ̀ sọ pé wọn ò ṣiṣẹ́ àwọn bàbá yẹn ṣiṣẹ́ ara ṣẹ́ tí wọ́n ṣe làwa náà a sì gbọ́dọ̀ sọ pé a ní kúrò lérí èyí tá a ti rẹ́rìn fún bí ọ̀dà ká wá nítorí pé nígbà táwọn bàbá ṣe ní sẹ́wà ni wọ́n wọ náà ni àwọn bàbá wọn ni wọn náà tí wọ́n bá mọ̀ ìwọ́n ti máa ń sìn lọ́ba ṣe ìwọ́wọ́ ni nítorí pé ó ti yíyọ ọlọ́run ò sì ní jẹ́yẹ ọmọ kò ní ọmọ azibina àtàlẹ́ mọ́hátàlọ́ súlá ọlọ́run ní àníjẹ nìkan yẹ títí tá a fẹ́ ránṣẹ́ sí tí ọba ti mọ̀ ajẹ́ pé àníjẹyẹ ni ẹ̀yọ́ máa yá mi nílẹ̀ sí wa wájà tó ṣẹ̀ríà wa bákan náà ni èmi ọmọ sọ pé ṣẹ̀ríà dá máa mú tí iná mọ̀lẹ́ khamur wọ̀lẹ́ mẹ́sùr ọlọ́run ní fàjítẹ́ni búhù ẹ jìnà sọ́tí bẹ́ẹ̀ ṣe jìnà sí ṣù dẹ́bárí torí ṣù gan-an inú irinṣẹ́ rẹ̀ ni ọtí wà òun wá mú tí mi fọtí sí ìyàwó fọtí kó ma ìwọ́n pè ọ̀dà ìwọ́n pè bàbá wọ́n lọ́bẹ̀ ṣe dọ́gba ṣe a ṣe papọ̀ inú òfin àwọn àfáà ní pé wọ́n ti débi kó mọ̀ kan tí wọ́n bá ti gbé ìgbó ọtí kan lẹ̀ báyìí mbẹ́ wọ́n ní kọ́ ara fún bàtà rẹ̀ kókó mbẹ́ nítorí wọ́n ti ṣe mú kárì mbẹ́ ibi wọ́n ti ṣe mú kárì ìyẹn ní òkú mbẹ́ tẹ́tẹ́ lótò làwọn yẹn ń ta káàkiri ẹ̀yin máa yá mi kí wọ́n lọ lè bá bàbá wọn lótò pé ebi mùsùlùmí ni wọ́n ṣẹ̀rí àwọn ọ̀kan náà ni mọ́ ta tẹ́tẹ́ mọ̀ ẹni bá ń ta tẹ́tẹ́ ọlọ́run fẹ́ràn rẹ táwọn méjì ó kówó wá kẹ́ni kó kó lọ inú ẹnìkan dùn lọ inú ẹnìkan bàjẹ́ lọ mọ̀jọ́ ta kiri mà yóò ní ẹ́ àwọn ọjọ́ ti yẹ ta àwọn ọjọ́ ti ó sì wà nù kọ́ ánì tó wà nù yàrá rẹ̀ pé wọ̀lú mẹ́sì àwọn àlùfọ́ wa wọn ni ẹ bá nílì bá ọ̀dà kí ìmọ̀ ṣiṣẹ́ báńkì ọ̀dà wọn ni ọ̀dà ni wọ́n ti wá rí sẹ́mi wọn ni ọlọ́run ní ọ̀yẹ́ lẹ́mùtọ́ fàálù ọlọ́run tó ẹ̀ bá fi owó èlé lẹ̀ fáàzánù bí haribi mínàlá wọ̀rọ̀ sóòlì ẹ máa palẹ̀ mọ́ ogun lọ́dọ̀ ọlọ́run bá wa ogun lọ́dọ̀ ọlọ́run bá wa ẹ̀yin máa yá mi nínú islam bàbá wa ní ọ̀rẹ́ wọn ní kó wá gba apartment mi kan lọ́mọ ó sì lẹ́tà o lọ́wọ́ di first bank lọ́mọ ní nítorí aláwọ̀ sọ́nù quran rẹ̀ ọlọ́run ló wọ́n jagun tọ́lá bá sì lọ́wọ́ jagun àwọn méjì ò ti yọ gbogbo àwọn tó ti ṣe bank pátá ẹni bí lọ làlórí lọ́mọ yín máa kówó lọ́bẹ̀ òun wá ń pé nínú ìjọ tí ẹ̀yẹ ṣe wẹ̀ ẹbí wọn yá ẹ̀yẹ lé lé mẹ tí o bá sí ilé báńkì ni òun ní iṣẹ́ tí o bá dà lóla yìí because gbogbo àtọ́ bá di káàsì mú báyìí ẹni bá lówó lólówó rìbá nìkan náà ní òróòrò ibẹ̀ owó ilé oní òróòrò ibẹ̀ tọwọ́ bẹ̀ tó fi di haram. Àwọn agbóyànjú láti dá ti wá náà lẹ̀ tá a lè kó
àwọn ọmọ wáṣíbẹ̀ a sì máa gbé yẹwọn pé tó ń se wo òsìlúwọ́ náà káwọn ara ṣe wà sí pé wọ́n ní ọ̀dá kọwa pé só níléeṣẹ́ tí ó kọ́ àwọn ẹ̀yà sí ni tí pé ọ̀dá sáwà rẹ tọ́lọ̀ ní nǹkan ọ̀dá ìwọ́n náà sì kàwọ́ náà mọ̀ a gbé translation kọ́ wa nìkan wọlé nìkan ń tò nàìjíríà làwà sọ́nà ìbú inú fún yẹn nàìjíríà ni tá a bá ń sẹ́nu káwọn pẹ́sẹ̀ délé lábala sẹ̀ríà náà alọ́lọ́tọ̀ọ̀tọ̀ ẹ̀yìn mayá mi nínú sí kí ni wá ń yà wá kí ni àsìbáàbò tàmásùsù kí wọ́n tẹ́ fọ́rọ̀ àwọn nǹkan tí máa ń fà á tí a fi máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ alákọ̀ọ́kọ́ alìjáwé bí kìtàbí ńlá ká má gbọ́ àgbọ́yé alukur'an àti ká gbọ́ ó ti bí aláìgbọ́ àìmàkàn gbogbo ibi tá àìmàkàn bá ti wà àti mímà wọ́n máa jẹ́ torí òkùnkùn àti ìmọ̀lẹ̀ ò lè ṣe kí wọ́n lè jọ kópa tí wọ́n ti wá sọ fún ẹ̀kọ́ kíní yìí ọ̀nà ní aya ní kò ní ìdíkò tún dààmú wọn ó ti rẹ́rìí ó ti ka ó ti rí ẹlẹ́ẹ̀kejì nínú àwọn nǹkan tí ìmọ̀ àsìbáàbò tàfọ́rọ̀ alimusamayatul islamiyya káwa mùsùlùmí ká sọ wa lórúkọ oríṣiríṣi kí n fẹ́ dá orúkọ jama kan common network torí àwọn ọmọ bíi ti ṣídìí lọ kí n tàn fẹ́ bóyá wa ni pé àwa ń jẹ́ báyìí àwa ń jẹ́ báyìí àwa ń jẹ́ báyìí àwa ń jẹ́ báyìí ìjọ ti wá àní wọ́n ní òkú òkú sílẹ̀sẹ̀ ọmọ àbúrò òun ń ṣe ìjọ kan ẹ̀gbọ́n ń ṣe ìjọ míì wọ́n máa wá jà sóko ipe àwọn aláàsìn torí ẹni tó bá sí òun ni ó ṣe ìjòkó fìdáwò pínlẹ̀ dégbé fìdáwò tó sí ní ìsìn wọn ká máa ṣàdúrà fún òkùnkùn tàbá ti ṣe tán táà fi lọ dé bọ́lọ́ rẹ tàbá sì ní owó káfíṣe sàárà fún láì ní dájọ́ láì ní pé àwọn èèyàn sí ìtọ́ wà nínú súnà àbí ẹni tí wọ́n jẹ́ wọn òkú tán lọ́dọ̀ rẹ̀ tí wọ́n á wò wọ́n pé ṣé àwọn lọ náà wọ́n lọ náà wọn ò fi kankan kalẹ̀ ẹ̀dá wọ́n ti lọ náà sísàrà nù sísàrà nílé àbọ̀fẹ́ fi ìyá rẹ̀ pawó tí wọ́n máa kawó lẹ́yìn agbọ́n kàlá náà kò sí inú ẹ̀sìn wa kó lọ́ mọ́sá ìṣàánú wa mùsàmáyà tì yín adànkálẹ̀ ọlọ́wọ́n bá ní wọ̀sánmá kọ́mọ nínú mùsùlùmí nàmí kọ́bù ànábì ibrahim ti ní mùsùlùmí gbogbo wa tábàṣẹ ní ọ̀tọ̀ ní hezbiya ọ̀tọ̀ ní alimọ̀dá lọ́mà àwọn àkàǹkàn kúra wájú ládùúgbò àní afẹ́ máa jíṣẹ́ lọ àkàn sọ̀rọ̀ wa lókọ̀ ọ̀kan ó kọ́ tá a sọ̀rọ̀ wa yẹn ẹ̀ máa tó gbó tẹ bá ṣe kankan bí kankan mọ̀ pé ẹ̀yin lẹ́wọ́ bẹ́ ẹ̀fẹ́ fowó sí báńkì ẹ̀fẹ́ kó sákàndì àbákàbírò ó ti ṣe torí àṣẹ dání pípé àwa jẹ̀mọ́ báyìí ládùúgbò báyìí àwọn afáàní mọ̀ náà gbọ́mọ̀ nìyẹn àwa kan kórajọ a ní foundation ni wa a kórajọ a ní ká máa ṣe nǹkan báyìí ká máa ṣe dáwà fẹ́ṣẹ̀ ká sì máa lọ ká máa bọ̀ àwọn afáàní mọ̀ náà gbọ́mọ̀ ni ìsìbíyà ó lè wọnú mọ̀nà tọ́mọ̀ ń gbà mí ìsìbíyà ni pé mùsùlùmí làwa àmọ́ wa yàtọ̀ sẹ́yìn a lè fọmọ fún yín àbí tẹ́ bá dára wa a lè lọ́bi ìjọ yín àbí tẹ́ bá wá bá wa kọ́dà bá a ṣe wà yìí a lè ya inú àbí tẹ́ bá ní fáìlì ní ọ̀dọ̀ wa ìsìbíyà ni ẹ nítorí sọ ni pé òun pèpè sẹ́gbẹ́ ó pèpè sínú ẹ̀sìn mọ́ bẹ́ẹ̀ bá ti ń lò lànà tẹ́mi ń lò yìí ẹ ìkíkù kẹrẹkẹ ẹlẹ́mìí àti ìkíkù kẹrẹkẹ ẹ̀yàn àfáà tẹ́ẹ̀ bá ti lò lànà tá a lò òun mú lànà kan ti ń lò tí fi jíṣẹ́ ọlọ́run ẹni náà mú lànà kan tó lọ fi jíṣẹ́ ọlọ́run ọwọ́ ni àfi tán bá ṣàṣetò òun sá tí wọn bá ti ṣètò òun yẹn kò sí lọ ìsìbíyà nìyẹn mùsùlùmí ni gbogbo wa tó bá ti di pé ẹlẹ́yàmẹ̀yà bá ti ṣẹlẹ̀ nínú àpéjọpọ̀ wa tá a fẹ́ jíṣẹ́ ọlọ́run ká máa fura pé ṣetán ti wọlé o nítorí pé àtọmọ ìyá rẹ tí ò sí nínú mọ̀nàdọ́mọ yín nínú ikọ̀ yín tí ẹ̀jẹ̀ ń kóra yín káàkiri tí sì ń kírun wákàtí márùn tó ń náà sì ń ṣe kí ni tí ń di kìámù lè tí ń gbà wẹ̀ alamisa ti máa ń dè tó ń náà tó mú irun ba rẹ̀ alhamdulilayi kò fa ṣòkòtò lọ kọjá kókó ẹsẹ̀ ọmọ máa ṣe àjòyàn kúrò ní ṣùlámù ẹni tí ń mutí ọlọ́run sọ wá ń bẹ ọmọ ìyá rẹ ẹni tí ń jalè ọmọ ìyá rẹ ẹni tí yọ́ọ̀ṣì náà ṣe ọmọ ìyá rẹ.
anything single and can is on my yard. Anything just it is on my yard. Anything they will grow is on my yard. Anything that you could put your wagba, Tino de Tefa is on my yard. For the shilling pull, once again, the one shake. The Tombella and Fisco at Shiriku. Colon Comas Aula, no, at Shiriku, the physical Colonel Sakbe, who could help Kokama. A Yamayawa, Lonin, and Ladin, and Varaku, Dina, who want to my yes, and what a daughter, who Yama Sitika, and Masitua. It was another new boy. Emma V, but he binu, Ibe, Imajosi, Joya one. A binu, a lama fee, Taku, lama fee, so a lida, lama fee, Kuba, Tapa, and Fonseca. Kọ́nà tó bá kú láàrin wa nígbà tó kú islam ni lẹ́yìn lómi tó bá lọ ìjọ kẹjọ sunday tó bá tún di sunday tí ń bọ̀ tí wọ́n bá rí wọ́n pé ẹnìkan kò nínú ìjọ kan láìpẹ́ ó ní tí wọ́n ń se ọba tún náà mọ̀ ó sì kó mẹ́ làwọn ìjọ ta wí nípa wọn mọ́tò lọ ìbàdàn wọn lọ ní bá àyà rẹ̀ ìpẹ́kọ́ bá wọn bẹ̀ ìpẹ́ kọ́ mọ́ kú nínú ìjọ àwọn tún dì kan níbi tó wà ṣé kò kí example is beyond. And the common in the world, you laugh, become a desert. Tabatroma Yare, where you want to know calling, because you know call you, but pay, what you use for Abba, without backing with the Uma, I gave them a yard. Columbus and Sanoma. Nepari, no one cut him on far. Unani Algar, I want you go. I want it down and I let you go. I want you go. Wọ́n máa ń mà ní àwọn ni wọ́n dá amadéyà lẹ̀ wọ́n máa mà dálẹ̀ àwọn yahoo dí ló dá ṣe àlẹ̀ ṣe à abúlé abùnú sábà owó yahoo dí ni wọ́n wá ní kọlọ̀dé darapọ̀ má nínú ẹgbẹ́ àtàwọn sábà rẹ̀ kọ́ mọ́ wá gba information wa ń wá lọ lè fún ọ information nígbà náà bí lọ tán tí òtúmọ̀bìnà afáàní wà mẹ́ òun lọ wá pàdé papọ̀ mọ́ àwọn mọ̀náfíkì ẹgbẹ́ rẹ̀ yí pé usman ọlẹ́ tó ti káwọn pa á nítorí pé àwọn tọ́pọ̀ dùn ní àwọn tó fi sínú ìjọba rẹ̀ àwọn ọmọ ìyá yìí usman sì ní ewéle iná kìí sọmọ ìyá yìí ewéle iná kìí sọmọ èyí tó jẹ́ ọmọ ìyá mi ọmọ iṣẹ́ ìyẹn ṣe lójó wo bi ẹ̀yìn máa ń yọmọ ìyá àwọn tó wọ̀ ṣe kíni tó wọ̀ fún efficiency wà ọmọ ṣe abúlé abdulsaba wọ́n sì yan àwọn kan náà wọ́n sì lọ sí pa ọ̀túnmọ́nù mọ́nú lé ìyàwó rẹ ní kọ̀tà tó mọ́ọ̀rù ẹ̀pà arákùnrin yìí fàyínàhùlà yóò yìí lẹ́yìnlẹ̀ kú là àbẹ̀rẹ̀ kú là ẹni tọ́jú pé bọ́bá ti bẹ̀rẹ̀ tìláwà lẹ́yìn iṣẹ́ ìbá dàárọ̀ àwọn olówó tún sí lọ́nà àwọn olówó ti wá kílọ̀bù lé ló ti kú lẹ́gbọ́n kan kí wọ́n wọ́ wálé ẹ̀yin wọ́n yá mi nínú ẹ̀sìn wa àṣìbáàbò ló wáhàdà tá a bá fẹ́ ṣe pọ̀ alákọ̀ọ́kọ́ kí n ká kíákíá torí àsìkò òun náà ni pé àlẹ́yìí ti sọ́ọ̀nù bíi kìtàbí wọ̀sùnà kádàkùn torí tọ́lọ́wọ́n bá wa ká lè padà sínú kí lọ́lọ́ sọ kí lànà bí sọ ṣe rí gbàmí àrí máa sì tú torí àwọn síkírú tún náà yorùbá ga ọ̀là takara bò zina ẹ má sọmọ sí náà lọ́lọ́wọ́n wípé ní ẹ má ṣe nínú tẹ̀síìrì ilẹ̀ yorùbá ni nítorí ẹ má sọmọ ṣẹ́ẹ̀ṣẹ́ ẹlọ́nà ẹ má sọmọ ẹ má sọ tẹbàfẹ lọdọ ọlọrun ọba ẹ má lọ súrẹjì ẹ wá àwọn àgbàlagbà kan tẹkọ tẹkọjá ọlọrun sì lẹni kankan láàrin àwọn àtẹrù rẹ akọrọbù ilé ìmẹ habu lè wọlé ọlọrun súnmọ inú kásá yìí lọ èyàn lè súnmọ inú kásá mi lọ kí n tó máa rẹyìn sí i pé àfa àṣàyè ẹ bá mi sọ fún ọlọrun pé ìlú pé a níbi ìwàlẹ kan láàrin àwọn àtọlọ bàbá sàdúrà fún wọlé kásàdúrà fún wọlé kọlọmọbà káwa ní kí ló dé kó ní òun lọ́wọ́ máa pè tó bá dé pé kò tí ń pè ọlọ́run náà kò sí láàrin ọlọ́run ọba àtànàbí mọ́ àti ẹrú rẹ̀ ànábì sì bílẹ̀ fún ọ káde ní máa lè kọ̀ránù wa káwa tún máa lè kọ̀ránù yìí ká tún pẹ̀lú ìbámu fáhàmù sálẹ̀fù àlùmọ̀ báwo làwọn sàábà ṣe tú bóò ni àwọn àbúbákẹ́rù umaru bóò ni wọ́n ti gbọ́ yé nítorí pé àwọn ni wọ́n rí ànábì sà aya music aya kama kori pẹlu ilu ati piano wàmínà náà sì máa yẹ ṣíṣe ìlànà wọn àdé ọlọ́wọ́n bá ní gbogbo àwọn tí wọ́n ra ọ̀rọ̀ eré ìdílù ansẹ̀lú ilẹ̀ abẹ́lẹ́ ìlú ẹ̀tẹ́kẹ́ta òṣùwà ọlọ́wọ́n bá ní yọ́ máa mú wọn kó lọ́jọ́ náà ọlọ́wọ́n òṣèlú mà ní ọ̀rọ̀ eré lọ́wọ́ nìkúra tó gbàtà ìtumọ̀ rẹ̀ kálukú ní alfansani ní ọ̀rọ̀ yìí ni
ogbe na lo ba lo abdulrahman masudi ni o fi ona ba bura o an tafsir bi kete ona wa fa wallahi la ilaha illa allah mo fi ona ba mi bura o ba ti alin se mi ya to so al gina ituma la wal hadith do me music o da wa ko din ti ba de sta wa ko mo lo mi lo ni wa lo ko o ni ti won ko lo da ti won ba ma na be kai gbogbo ta ba tin tapi anu ta lo lu si aro ti ba ti won ba da le mi leyin pele ja wa nse ene ko ni wa si lo tẹ́lẹ̀ mọ̀ gbéṣẹ́ tó ní báyìí ẹwọ́ gbéṣẹ́ ayé àwọn balẹ̀ sáyẹ̀ ẹwọ́ gbéṣẹ́ ayé àwọn mìíràn nínú àwọn akọrin bóòlù ayé àwọn arúgbó sọ̀lá jẹ́mọ́ mùsùlùmí ọ̀kan lọ rí yóò ní nínú wọn ó lè kó tẹ́lẹ̀ ní báyìí kí ló dé akọrin owó èṣù ó lè ní abẹ́sù ó ní ṣẹ́gun tẹ́lẹ̀ bẹ́ẹ̀ wájú kàámà pé ẹ̀sán ayakata ba ti tu ka ma bere pe bo na blabla ba si tu bo na blabla masudu tu la no bitan lo ko lo mo sa isa no wa al islam kama atunse ejanja eran se kini eranja awon eye awon na ma ko ju sara won gba mi awon ade ta ma so re a ma sara won gba mi ta ba ti nija laarin alu mo ka ba wa bi o se pari especially awon ta je oruko bo sojo lo won ba to ra wa la ko awon eyan ri temi a je ba ti ni currency pe ma so fun pe ododo ni àwọn ni ẹ má dá lọ́wọ́ ẹni tí ń sọ ìrọ̀ ni ọ̀ látara ti ń bẹ́lẹ̀ bẹ́ẹ̀ sì ni ọ̀kan náà lòdodo tí ìbá sì kúrò ra yẹn kódà bóṣù dúdú ń gba mi ẹ pé nítọ́sọ yẹn jọ bẹ́ẹ̀ ni àwọn ẹni tí ó lọ lè gbọ́ngbò mi bọ́yá lè mọ́ ìdíbẹ̀ ìṣìlá wọ́n tọ́ ìfata àdìmọ̀ lè mọ̀ bí ẹkútàtà ló fọ́ àṣìlẹ́hùn bẹ́ẹ̀ nà mọ̀ ọlọ́ni ẹ má ṣàtúnṣe ẹ jọ wá yẹn má wà dada wa mẹjọ pé yẹn má pè látara bẹ́ẹ̀ dada wọn sẹ́ lẹ́yìn náà tí ọ̀rọ̀ bá wá di fanfa nínú mọ́sálásí ẹ máa padà sínú àfa àbùdàfáàdà àtibọ́ àtibọ́ ọ̀rọ̀ tó ní á ṣe yìí tó ní á wù gbogbo láti rí àfa ibrahim ẹ̀dákẹ́ ẹjọ́ sọ tirẹ̀ tá a bá ti máa dalẹ̀ mọ́sálásí anima bí a lọ torí ìfẹ́ inú ó ti inú àwọn ẹlẹ́sẹ̀ ṣetán ni pé aláàdé tẹ̀sẹ̀ báwo ṣe máa bá a lọ nìyẹn kò ní bí wá dalẹ̀ ẹ wá sọ̀rọ̀ kan nínú ẹ̀sìn wọn làáfà tí ń wọṣẹ́ òní ọ̀run àdẹ́bí lọ́dẹ̀ sọ bẹ́ẹ̀ àdẹ́bí ní káfíìrì ni ẹni tí ń wọṣẹ́ tó ẹ wá dalẹ̀ ọ̀rọ̀ àfà tó ṣe wá sínú mọ́sálásí yẹn bẹ́ẹ̀ ìmọ̀mù wọṣẹ́ ìmọ̀mù wá dé wọ́n á bèrè ọ̀rẹ́ ẹ lọ́wọ́ rẹ̀ ìmọ̀mù ní kílódé àwọn kan ní àwọn òkèrùn àwọn kan láwọn òkèrùn wà láti dé kí ló fa àyípadà sí ìpìlẹ̀ ẹ̀yìn tẹ́ ní iṣẹ́ ìwò ọ̀dà ẹ̀mọ́ ìrìwá ibi àdábì ti tẹ̀yẹ pẹ̀ ẹ̀yìn tẹ́ ní ọ̀dà ẹ̀mọ́ ìrìwá ibi láti má bí a lọ ẹni bá ti wá lẹ́rìí àwọn àti wàfà ọjà ló fẹ́nu yà tẹ̀ fọ́rọ̀ lọ àsìkò oorun kò stable gbogbo mọ́sálásí lè nìyí kọ́ rẹ̀ wà lásìkò mọ́sálásí àwọn oní ago márùn ààbọ̀ ago méjì ago mẹ́rin ago mẹ́jọ bẹ́ẹ̀ sì ni kò rí bẹ́ẹ̀ kí lè oṣù làbí kí magrib àbí bí lè bá ti sọ agunmẹ́fà àbọ̀kọ́ agunmẹ́ lè lọ́lọ́ ní a ti ń lásìkò yẹn agunmẹ́fà àbọ̀ tọ́bá sì ká wá ní kè déré ẹ̀ àfáwọn ti déré ẹ̀ ó ti déré ẹ̀ tó nílò bá dénú ọ̀rọ̀ màdá nsìn bí lè bá sún owó mọ̀ ọ̀sán bọ́nu owó mọ̀ ọ̀sán bọ́nu tábá yẹ kí ló ní ilẹ̀ ti sún tó kí lè oṣù làbí sínú kí lè oṣù làbí sí kíní làbí kí ago kan zoro ti wọle ọ̀nà àìrùn àwọn awúsá làwọn ń kíba àfà dábò fún wọlé o gbogbo mọ́sálásí lè ní kò sí unity àtàwọn nǹkan mẹ́rin àti ẹ̀mí mẹ́rin ọba nítorí àsìkò lẹ́yìn náà a bá sàmójúkò fúnra wa a sì máa ra wa lọ́wọ́ ìrànlọ́wọ́ yẹn òun náà ní orí ti tọ́pọ̀ má wo ọmọ ìyá rẹ ran o tó bá wo ọ̀ràn yóò kó láàrin yín yóò wà lọ ní ẹ̀sìn mi ẹ níjọ ṣe má nítorí má nílò tó fìyẹ ẹ mọ̀ ara yín lọ ẹ mọ̀ ara yín lọ àdéhùn pọ̀ lérí ẹ rí àtàrò wá dá tábà tí wọ́n ń ṣe gbogbo tí mo kà á lẹ̀ yìí ní tí wọ́n mọ̀ wá ṣẹlẹ̀ záwùjọ ni pé tàkìkì bàfá ìmìlẹ̀ ìsìlámì àdàkì kan gbogbo àwọn àgbẹ̀ pure islam lọ èmi máa sọ pé tí mo bá dé mo ní pure islam láti má kàlù ti wá àmọ́ mi yẹn nígbà tí ń san bọ̀ wá sí cairo tí ń san lọ senegal tí ń san lọ benin tí ń san wá nàìjíríà ń bí gbogbo àwọn ilẹ̀ dúdú ó jẹ́ àwọn ilẹ̀ pupa tí ń bá lójú ọ̀nà
nígbà tí ó fi dé ibi tí ń lọ omi ó di change sí bó ṣe kúrò ní Maka. Omi tó bá wá sàn dé ìlú kọ̀ọ̀kan òun náà ní ìsìláàmù wọn. Lẹ́mọ̀ wá gbà ẹ̀tùkí ní ilé bídíà ní kọ̀dá ẹjẹ́ àti èyí tó ní ẹ̀rí súnà léléyìí kò lè sí bídíà kan tí ò ní súnà dágbèrè ọ̀pọ̀ lẹ́mọ̀ ló wọn mú sí tọ́lọ́mù fẹ́ sí bídíà èmi ó sì gbogbo owó fún tó jẹ́ ti ìsìláàmù súnà àbógun náà dáadáa pé tí ó sì ṣe tó sì máa ro tí ìbá ní ọ̀tá lé òun káàkiri sí èmi mú àdúrà tí fún sí tí pátá òun káàkiri epo láì kò sí ní tíyẹn fẹ́ ṣe lọ́nà ẹ̀sùn tí ànábì ò ti là á fún wa pé báyìí láṣẹ kí ni báyìí láṣẹ ẹlẹ́ẹ̀kejì à ń nífẹ̀ẹ́ ara wa ìfẹ́ wà láàrin wa tí ó ṣẹlẹ̀ tí wàá dàbà ti wà nù tábà lè tẹ̀lé àwọn tí mo sọ à ń nífẹ̀ẹ́ ara wa àdìmá ẹlẹ́mí ò ní bá ara wọn lọ́wọ́ mùsùlùmí a ní ìmọ̀ tó fi sọ́wọ́ sí òótọ́ àwọn ọ̀tá tó ń lé wa ká á fọ́ pípẹ́à láti fèsì wọn àwọn nígbà táwa ta fẹ́ lọ lè pàdé yàn táwa dábà ti ṣe kí ni táwa ti bẹ̀rẹ̀ ìjà lé tí ó ti wá dà wàhálà ti dé kò síbi à ń lọ tàbàrí má òun ìdá jà má ànàtà ká sóra àfọ́ àká ó ní tí ọba kó ìgbálẹ̀.